kò ní ká má gbógun tì ẹ́ tó o bá lówó lọ́wọ́, kò ní ká má gbógun tì ẹ́ tó o bá lówó lọ́wọ́, kò ní ká má gbógun tì ẹ́ tó o bá rí jẹ, kò sọ wípé kó má ṣe yẹ̀yẹ́ ẹ̀ o tó o bá rí jẹ, kò sọ wípé kó má fi ẹ ṣẹlẹ́yà. Kódà tó o bá gun mọ́tò, kò sọ wípé kó má fi ẹ ṣẹlẹ́yà tó o bá gun mọ́tò, kò sọ pé ká má fi ẹ ṣẹlẹ́yà kò sọ wípé kó má ṣe ìbàjẹ́ ẹ lẹ́yìn tó o bá rí ná, tó o rí lò, tó o rí jẹ, táṣìírí ẹ bò, tó o tọrọ jẹ, tó o tọrọ mu, kò sọ wípé káyé má gbógun tì tàbí pé ká má ṣẹlẹ́yà ẹ kò sọ wípé kó má rí nǹkan kan fi ṣe ìbàjẹ́ ẹ kò sọ́nà tó o lè gbà láyé tó lè fi tẹ́ ayé lọ́rùn. Àmọ́ lọ́jọ́ tó o bá wá wò ó wípé ayé gbógun tì mí tàbí pé wọ́n fi mí ṣẹlẹ́yà, ó dàbí èyí pé ọjọ́ yẹn ló ràn wọ́n lọ́wọ́. Kí wá ló dé tó o fọwọ́ lẹ́rán kó o fìdájọ́ fún adániwáyé ọba òkè kó o fún gbogbo lé lọ́wọ́ kó wá máa ṣe bí ìgbà tó ṣe wípé o ò gbọ́n. Ìyẹn ló mọ̀ fi lè borí ogun, ìyẹn ló fi lè kó ayé já. Àmọ́ ní gbogbo ìgbà máa sọ fún ẹlẹ́dàá ẹ wípé kó máa kó ẹ yọ nínú ewukéwu àti ogókógun táráyé bá gbógun dé. Kò sọ wípé ká má sọ wípé lágbájá ló ń lọ yẹn, ó rí fún wọn o, ó rí fún wọn o, kò sọ wípé kí wọ́n má ṣèbí fún ẹ. Àmọ́ títí ẹni wípé ogun wọn má borí ẹ. Tí o bá wà nínú búkà tó ṣe wípé abẹ́ bíríìjì ló ń sùn, kò sọ wípé kí wọ́n má fi ẹsẹ̀ lẹ́yà, kò ní kó sọ wípé kán má gbé ogun dìde fún ẹ. Wọ́n á gbógun dìde nítorí wípé wọ́n wò báwo làṣírí ẹ ṣe ń bò, báwo lo ò ṣe tọrọ jẹ lọ́wọ́ wọn, báwo lo ò ṣe tọrọ mu lọ́wọ́ wọn. Gbogbo nǹkan wọ̀nyí kò ní wá fi gbógun. Àmọ́ títí ẹni wípé máa wo Ọlọ́run lókè ní gbogbo ìgbà. Má ro ibi pẹ̀lú ẹni tó ń robi sí ẹ o, má ṣe ìkà pẹ̀lú ẹni tó ń ṣe ìkà sí ẹ. Wá fi ìdájọ́ fún adániwáyé tó ṣẹ̀dá ẹ, tó ṣẹ̀dá àwọn tó ń ṣe bí sí ẹ náà. Nítorí pé ohun tó ń rò pẹ̀lú wọn l'Ọlọ́run máa fi gbé ẹ lékè. Ohun tí a ń rò pẹ̀lú ẹ l'Ọlọ́run máa fi ṣe ìdájọ́ fún wọn. Jẹ́ kí inú ẹ máa mọ́ sí ìrìn àjò tó bá ń rìn. Jẹ́ kí inú ẹ máa mọ́ sí ọ̀nà tó bá ń tọ̀. Má fi dúdú pe funfun fún ọmọ aráyé. Bẹ́ẹ̀ ni, nítorí wípé ọgbọ́n òun la fi ń rin ìrìn àjò ayé, orógun la wá jà nílé ayé. Ẹni máa tọ̀ bí Ọlọ́run ṣe àfadániwáyé àtòrí ẹni kó rí wa, ó gbé wa níjà, kó sì wá débùté ògo, orí gbogbo wa á gbé wa débi ire o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ẹsẹ̀ wa á mú wa débi tó jẹ wá, ibi ògo. Ọlọ́run ti pèsè fún wa. Ẹ̀yin ló ń fẹ́ ire o.